Bismillahirrahmanirrahim. Dr. Praise and Repeat. Àlàáfíà. Áńgẹ́lì mi ò ní sùn. Alawalu, alakiru, asohiru, abatinu, Ọlọ́run ọba. Ìwọ ló pamọ́, ìwọ ló fara jáde. Aláràgbà yìí dániyàn, ara tó wù ọ́ dáadáa ló dẹ̀ ń dá. Èyí tó ní káwa máa fẹ́ wé dá ládẹ̀ fi dá. Ìwọ ṣàlọ́ ní. Ẹ̀rí àǹfààní tí Ọlọ́run fún àwọn èdè ènìyàn bí ìwé àti ó bá jẹ́ pé ó nìkan gan-an lọ́nà sí ìwádìí ayé ó yẹ kí ẹ̀dá pẹ́ torí pé ìwé tí ẹ rí ìgbò tí ẹ rí àǹfààní púpọ̀ ń bẹ lóríṣiríṣi ọ̀la àwẹ̀ tó wà tani ìjẹ́ka tí ìwé iṣẹ́ mi jáde lágbára Ọlọ́run náà níbi àṣẹ ìwé ìjókòó jẹ́ ewé má fọwọ́ kan ọmọ mi asín tútù táà máa fi ń lò fún obìnrin kí obìnrin kó lè bá àrídìí gbé ilé ọkọ obìnrin kó lè bá àrídìí jókòó nílé ẹ̀rí ilé ọkọ wọn nílé ẹ̀kọ́ ni ilé ọkọ lílọ fóbìnrin obìnrin mi ò níwà o obìnrin mi sì níwà àwọn ẹbí ọkọ ni wọn fẹ́fẹ́ wọn ní ò níwà òun ṣe ọṣẹ àwúre àwúre ò lè ṣiṣẹ́ o ó gbọ́dọ̀ níwà kó tó wá ṣe tó bá ṣiṣẹ́ àwúre àwúre ó fi wá ṣiṣẹ́ dáadáa àmọ́ òun tó níwà tó yẹ pé tó ń ṣiṣẹ́ àwúre tó ń wá kọ́sítọ́mà ó wá lọ sí àwúre kọ́sítọ́mà wà ń bú wọn ìgbà wọn ò ní wá mọ̀ nígbà tó bá yẹ wọn ni wọ́n kàn máa gbà oúnjẹ dáa mọ́wọ́ ẹ̀ ò dáa nǹkan tó máa sọ nìyẹn. ẹ̀rí tí wọ́n bá gbógun ti obìnrin bóyá ìdílé ọkọ tí wọ́n fẹ́ kó gbélé ọkọ ó ní wọ́n máa ń ṣe irúṣẹ́ ìfún àmọ́lé ayé ti lẹ́sẹ̀ bẹ́ẹ̀ torí nǹkan ó ní pé tó bá yẹ pé ìyá ẹ̀ ló lè ṣe fún ẹ tàbí bàbá ẹ̀ go ahead torí tàbá ń ka èròjà ẹ̀ sìn ilé ayé ti le wọ́n yẹ pé torí tọ́ obìnrin pé o fẹ́ ṣe fún èèyàn wá lọ ní kó mú tọ̀ ẹ̀ wá ilé ayé ti le àníráyé abúlá ṣe Èdùmàrè wo obìnrin tó fẹ́ lọ sílé ọkọ tó bá lè ṣe tó bá mi wé náà pè mí mo lè júwèé wé fún ẹ kò ṣe fọ́ra ẹ kò lọ́ máa lò ó wọ́n lọ gbé tọ̀ ẹ̀ fún ẹnìkankan torí ojúlarí ìsìn ọ̀rẹ́ òdínú ọ̀pọ̀ láwọn alọ́dẹ̀ dapò tó ẹ̀mí tínú run ọ̀nà kọ́nà àwọn èèyàn fi ń wá nǹkan burúkú wọ́n má sì jẹ́ pé wọ́n lọ gbé tọ̀ fún ẹ bóyá àkàrẹ́ náà gan fi wá ṣe fún ẹ o kí nǹkan mìíràn lọ ṣẹlẹ̀ kò ní kò dẹ̀ gbé tọ̀ ẹ fún àáfàá kan tó fi bẹ́ẹ̀ ṣiṣẹ́ ànídàmú láti Èdùmàrè tó bá lè ṣe sí fúnra ẹ̀ kí ni nǹkan tá a fẹ́ wá ewé jẹ́ ń báyẹ̀ kó fẹ́ fi ẹ̀pù ẹ̀ bẹ́ẹ̀ ò lè ṣe bẹ́ẹ̀ àbẹ̀gbẹ́tọ̀ yín wá tó bá dijọ́ kẹta wá gba iṣẹ́ yín ilé ayé ti lè ṣe àní ṣiṣẹ́ gbà ní ṣiṣẹ́ láti Èdùmàrè ẹ wá jẹ́ kí agún ewé jẹ́ ìjókòó jẹ́